Yo yo, wọ́n máa pọ̀ rárẹ̀. Owó ìlú yòrò. Ọkọ̀ dìgbò lọ́mọ òdò. Kúkọ́ wà rún ni mú. Orí mú yòyò. Oyin rí lọ́mọ òdò. Yoye Abeje bayonu we Ayamu yoyi meru Okurore Ori ne mekere ro Amo mekuru yara o Aroko baroguru Aroko buko jigbe Ile jamori kwa mo